òdìlé tàpá èjì ọmọ àlùmí o. àlùmí mọ wá kí àti sọdún èyí àjọ ṣẹ̀mí èjì ọmọ àlùmí o. Àjàdí bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ lówó lọ́wọ́ bẹ́ẹ̀ délé tàpá ẹ̀ kàwó. àlùmí náà mi lówó èjì ọmọ àlùmí o. Àjàdí ẹ̀kọ́ ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe. Abíọ́dún Àjàdí Ibrahim Ṣíátà ọmọ olúbí ń pẹ́ ọmọ aláró lọ́lẹ́sí ẹ̀ṣọ́ mi yẹ tápà ọmọ ọjọ́ tẹ̀ bá ń gbọ́ sí ló ń pàkẹ́ Ibrahim Ṣíátà pàkẹ́ ti gan tẹ̀ǹgbà mọ́rú wọn ọ̀bọ lọ́wọ́ ẹ̀yìn ọ̀gá mi Àjàdí ìgbà wọn ọ̀bọ lọ́wọ́ ẹ̀yìn ẹ̀jẹ̀ lùmí kílẹ̀ gbé yìí kà mí lérí fúnlé bàbá yín. Àjàdí ẹkún tápà ń ò lè sùn àwẹ̀ tápà ń ò lè gbà ìjọba dòkú tápà ń ò ní sílé olùbákọ̀rẹ́ bàbá ta nígbà yín ràfárá oyin àfárá oyin sọ wọn gógó lé bàbá yín ìkọ́ òwú sọ̀pọ̀ ìbẹ̀ǹbẹ̀ ní tápà ájó ọ̀gá mi Àjàdí olóògódé jẹ́rẹ̀dọ̀ kárẹ̀ bọ̀yà nílé olúbí tí ọmọ nígbà rúfun fèjẹ̀lù mímọ́ bárọ̀ dáná kúlíkúlí ẹ̀sọ́dún èyí àjọ péjú tètè mí ni nínú owó nínú ọlá nínú àìkú baálẹ̀ rọrọ̀ èmi àpèké àjọ bàtà ọbabìnrin apẹ̀sálẹ̀ yóò bá olólàjọ àkọ́kọ́ ní kí yín pẹ̀ ní fọdún èyí ṣàṣemọ́ àṣẹṣàmọ́dún àjọfà ìkúdẹ́gbẹ̀rà ni.